Allah akbar. So when I go to the house, I go to the house. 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 Kilode tin wo pe la won le tan fi pe ni ogba dera kilo fa tin o fi pe la won le office ya kilode tolo ni alijanna tan kan soso o fe to se mo megeje ti le megeje Allah alquran sani kilo fa ye yan ben yan isi olorun oba ni keje ka se eru olorun ni keje ka ba Allah iberu olorun oba bi omo niyan bede ni ti o le fi owa ara re se nti o da si edama o bere si mona niyan ti omo niyan ba di eni ti o le mu nkan ni nkan o bere si mona niyan oro terilede wa yi oto mu wa orunu ati mo olohun elomi ni owo lerilede de bi wipe to ba fe ma bo gbogbo Nigeria yi lapapo ko fe ma bo won ti won ma jeun ki gbogbo eni ko ko si lo ogorun odun laye olowo oju be lo sibe na o sa nre Allahu akbar Allah sibe o se ri banuje Allah akbar falanaqusanna alaihim bilmin ma pitara yin fun yin eyin le pitan kan mi sugba eyin emi ni mo le pitan yin gbagbe mi mo da yin emi ni mo mo pile yin emi ni mo mo pitara yin fun yin ko so ni persistence emi ni ngoma fala na ku wallahi emi ni ngoma pitara yin fun yin emi ni ngoma so nti je yin fun yin kunna kaibi e baba mo ku lodo yin gba kan olodun ti olodun wo ku lodo wa gba kan eru ti e ba wa Allahu akbar wa ma kunna kaibin olodun ni on wo ku lodo wa ngba kan eru ti e ba wa Allahu akbar eru ba wa leri ati se nti o da si o si olohun o ku oriwa ma ku na ga ibi na emi olohun oba mi o pa mo fun yin gbogbo nte nse mo wa nbe olohun to da wa to le oni o pa wa oni o ji wa oni o bere nta se oni o san wa lesan bo ba je daada ni oni o fun wa bo ba je ya ni oni o fi yaja won te ba fi je o de o le mi furara mi emi ni ngo pitan ara yin fun yin Allahu akbar e pa wi pe ngo ku lodo yin gba kan Allahu akbar Allahu akbar e wa so wa si di ere eyin pada lo le be te se ni wuridi e pada lo e lo wo aya yi pe olodun ni ngo bere awon ta ranse si pe se won jise ngo si bere lowo awon ti mo ran pe se won jise fo awon ti mo ni ko je fun leyin eleyi emi ni ngo ma wa soro ara yin fun yin emi ni ngo ma petan ara yin fun yin Allah pelu imakan la ilaha illallah nipa wipe gbogbo bi ti e wa ni mu wa Allahu akbar khabirun wa la yakhafa alayhi khafiyatun alimun bima fi qalbi wa si ese wa si sibe sibe na da wa tu da ke se wa si ti pe en o nu mene kan ko du mene kan en to ba ri pe wa si da wa tu le aki o ni la baba me ba ti bere se ko ti le ko mori abi ko ti ko sa buru nbe ke se wa si lati fi dun yan nu
oda kenyo gbo wa si kinu re o baje ko wa ti biun ko huwa ti o dun mo olorun oba ti o no fi de ni idunu. Allahu akbar. Ene kan le fi oro du ene kan nu ene to olorun oba dajo oba nu je fun ene kan lo npa lerin. La ilaha illallah. Enye aya kana ni enye lewowo fala nakusanna alayhi bi ilmin wama kunna ga'ibin emi ni ngo ma pita itikalu kuse ni joko kan aseko kokan ibi to ti se o pelu eni o jo se bi eyin ba ro ni po olongo ba eyin o le se buru eru ni bayin Allah Olorun ni gbogbo te ba wa o lo nbe nbe eyin de se ti o da loju e en ti bo bi olobi se to lo nti lekun se bo ti lekun mo Olorun mari ni Allahu akbar Allahu akbar Allahu akbar se bo ti lekun mo Olorun ni fala nakusanna alayhi bi ilmi wallahi emi Olorun emi ni mo ma pitan interne kokan se lase kokan asobi to ti se o pelu ni ojo se bo mu nkan ni bo je nkan ni gbogbo to wo se o pa pe wa ma kuna ga ibi ni emi olorun oba mi o pa mo fun yin Allahu akbar Allah olorun oba da wa ko puro fun wa ko tegigu fun wa olorun o ku olodo wa ngba kan eyin si nsi aya koko na ki enji nkan ni nkan Etun pani to ni la ilaha Olorun Olorun si nbe pelu yin fala nakusanna alayhi bi ilmin wama kunna ghaibin ahsan Allah ilayka maulana elomi asaburu adati melomi tori pe eri dohun o le yore nbe o ri pe ko lenu oro Olorun ni wama kunna ghaibin Olorun ni nbe nbe o Allah gbogbo awon ni jeun won lule aye pelu beru olohun won gbadun ore woni nbe aye beyan ba se rowo je si laye o na ni arun fi po lara ezi Allahu akbar e gbadun ya ba je titi to tun won tun ko tun bere si diet n to je na ni won tun ko mo sare ka kiri agbalagba won tun ko mo sare ka kiri eri kawani ewo bi ti won so Nigeria da awon eyan nisin won ti wa ko gbugbu awon obinrin won wa lo ko awon girigan wo kan pe ko mo ba won se po ki won mo loyun to ba ti loyun yan asanwo to ba ti tun bi mo tan elemi atun le ba won wa so yan di ewure la ilaha illallah wanta won omo Allah awon ojise olorun o lenu oro awon awu mara eti ni won lenu oro Allahu akbar baba ni ki awon eyan mo se aburu baba lawon o se e je ki won bere si se e wo gba ti won o se da eni to lead e ni kokko jiya Allahu Allah Olorun ni okunrin pelu okunrin o gbodo fera won awon kan awon woman right eyan je won bere e je ki won bere ke won ti Olorun ba ma so e dada yo bayalla yaro Olorun so nkan awon kan awon kan bi kan Olorun so pe eni awon to kokko se Olorun pa won re Allah awon kan wa ni awon nde ni si pe won o se e je won o se keri Allahu akbar gbogbo awon ti won se ni le okere ti won la won lagbara nibo loro won yori si Allahu akbar nibo loro won yori si se gbogbo ru aburu ti n ba won lu okere se Nigeria laya re Allah وكان في الخطايا والبلايا وفي زمن
وكان في الخطايا والبلايا وفي زمن انتقاد وشتمه. لا إله إلا الله، لا إله إلا الله، الله أكبر. Erili ede aye yi kole ni ko wa ta tu ma tenubole lati ba soro Olorun to ba se nti o da. Amen, amen. Radiyallahu ta'ala ankum. Bi Olorun ba soro eni ti soro ta ni baba re ta ni baba eniyan se bi won bi na ni ile ina na ni o wosun abi ko si ku ki won ma roku e abi ko si re titi ki won gbagbe pe ko ti ku. Allahu akbar. Ah wa lo nbe leri oro Olorun melo melo lowo ti nbe laye si ta won eyan ro po ti ku ti o si ti ku te gbagbe e. Allahu akbar. Owo si nbe nle owo nbe nle bẹ́yìn ọba tí ẹ̀ ní bẹ́rù bẹ́yìn ọba ṣe ọ̀yájú ọlọ́run yóò ṣe ọ̀yájú sí pẹ̀lú àwọn ààrẹ burúkú tí ń bẹ láyé nísìnyí tí kálukú ń kàn tẹ̀lómi àbá lérí ìrìn tẹ̀lómi àbá ibi títí jẹ lọ́wọ́ tẹ̀lómi àbá lójú oorun. Allahu akbar. Gbogbo yín ẹ dúró pẹ̀lú ọlọ́run ọba yín. Èyàn lówó lọ́la nǹkan ní gbádùn ayé wọn kàn ní lọ́pọ̀lọpọ̀ wọn fi ń jó kọ́ ni ìdààmú tí ń bẹ lábẹ́ aṣọ olówó míì yóò mọ bẹ lọ́nà pé bóun bá mọ ọba má fún un lówó yá. Allahu akbar. Ẹ gbọ́ ń tọ́ Ọlọ́run wí Ọlọ́run ní wọlé wọ́sínú yẹ́wọ́n bẹ́ẹ̀ sí ńlá Ọlọ́run ní ìṣirò ń bẹ òsùn wọn bẹ tíjọ́ ta wí yìí tó dodo ni kèése pé ti ru rọ́tẹ̀ yìí ń paun. Fàmán sákù láti máa wá sí inú. Ọlọ́run ní ẹni tá a bá wọn òsùn wọn ṣe rẹ̀ tóbátóbá ṣe fẹ́. Fáwọn ìlà ìka òmùlẹ́mù fọlẹ̀. Àwọn tó lànà. Ẹgbẹ́ oyè yín ń wò kó ọ̀rọ̀ pé iná ń bẹ àlìyàn náà ń bẹ ìyàn náà ni ó wọ̀ wọ́n wọ̀ pẹ̀lú ara yín náà ni ṣùgbọ́n ní tí n fi sọ fi ni pé wọ́n ò sìyàn sínú sàárẹ̀ òun sàárẹ̀ ìkọ́ nìyí wọn ara kálukú ni sàárẹ̀ ẹ̀ torí ká má gbàgbé ibi tá a ti lọ. Àlìkíá máa ń bẹ ta ni a máa sọ níwọ̀n bá bi tí òní dá wàhálà alẹ̀ bẹ́ẹ̀ la fi sọ fún yín nípa ìmọ̀ ìjìnlẹ̀ nípa Ọlọ́run ìjáde nìyẹn nídìí ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀dẹ́ nìyẹn nídìí ìmọ̀ ìjìnlẹ̀ ìmọ̀ pé kì í sákirun kì í wà lè jẹ́nà tọ̀ àwọn kan ń bẹ lálùkìyàmà Ọlọ́run fún wọn lálùjẹ́ náà wọ́n ò dúró ọmọ ọba Ọlọ́run ò fẹ́ Ọlọ́run tó lọ́dẹ̀ jẹ́ náà mo fẹ́ rí. Láàárọ̀ bí ha náà bìrà. Ẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ẹ̀dẹ̀ Ọlọ́run. Gbogbo kálukú ti lọ kí lẹ́yìn sọ wọn ní àlejò náà oníyìn àwọn tí yóò ṣe kankan Ọlọ́run. Èmi kí n tó wá lọ́run kí n tó máa rò pé rárá o kárí jẹ́ náà ó máa lọ Ọlọ́run tó lárí jẹ́ náà. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ń gbogbo ìgbà ti kúrò ní oko etílé. Wàmọ́ ni ká Ọlọ́wọ́ ni wàmọ́ ni ká Fátímà wá sínú hu.
ẹni tí ó sun ẹsẹ̀ rẹ̀ bá fúyẹ́. Fọ́wùlá ìkàlẹ̀ bí iná kásìrù à ń fòsà hàn. Àwọn tí wọ́n wéṣì ara wọn nìyẹn. Àwọn tí wọ́n ṣera wọn ló fò nìyẹn o. Bí máa ká àánú bí aya àti iná. Ọmọkọ̀rọ̀ ni tóbi. Allahu akbar. Fọ́wùlá ìkàlẹ̀ bí iná kásìrù à ń fòsà hàn. Bàbá ni ká Fátìmá wá sínú o. Ọ̀gbọ́n ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ yìí lágbára bàbá. Ọlọ́run yọ rẹ̀, Ọlọ́run ni fáàmàmá ni ká Fátìmá wá sínú o. Ẹni tí ò kájú wọn, tí ò sun ẹsẹ̀ rẹ̀, tó fúyẹ́, ó lẹ́kẹ̀lẹ̀ bí iná á sì ru àwọn tí wọ́n wéṣì ara wọn nìyẹn. Bóyá ẹ̀mẹ̀ kó mọ̀ fún olú nìyẹn. Ánà kúmúlá. Ánà kúmúlá. Ọlọ́ni èmi kọ́ o. Fáàmà ńlá bí fáàmà Mánikà Fátìmá wá sí Nùhú, ṣùgbọ́n ẹni tí oṣù ẹsẹ̀ rẹ̀ bá fúyẹ́ wúlẹ̀kẹlẹ̀ bí iná kásìrẹ́ tí a ń fòsàn hún àwọn tí wọ́n ṣera wọn ló fò nìyẹn. Ẹ gbọ́ nǹkan. Àgbọ́n yín bàbá. Allahu akbar. Bí a kánú bí a aya ti na Yẹ̀sì lèmú. Nígbà wípé gbogbo ọ̀rọ̀ tá a bá wọn sọ, wọ́n ṣàbò sí fọ́rọ̀ náà. Allahu akbar. Gbogbo ṣe tá a gbé wọn tá a gbé fún wọn, wọ́n ṣàbò sí fúnṣẹ́ náà. Allahu akbar. Wà lákọ̀ọ́dì mákànnà kò ń fẹ̀lá àrùdì. Ọlọ́run ní kílẹ̀ tó fẹ́ kí n ṣe. Ẹ wálé ayé gbogbo ń tọ́mọ nìyẹn máa ní láyé mo ní kẹ́ni. Kó tiẹ̀ jẹ́ wípé wọ́n bí yín. Ẹ lè jòkó lásán. O kò dákẹ́ ẹsẹ̀ tí ò dá sí mi. Lẹ́yìn ìpa ẹ lè jòkó, ẹ tó wá lè dárìn fún ara yín. Kò dákẹ́ ẹsẹ̀ tí ò dá. Allahu akbar. Wọ́n tún wá pè yín ẹ̀ ń gbọ́. Kò dákẹ́ ẹsẹ̀ tí ò dá. Allahu akbar. Ẹ tún jòkó ẹ rí gbogbo ara yín. Kò dá kẹsẹ̀ tí ò dá sí. Allahu akbar. Allahu akbar. Ìgbẹ́ngbẹ̀ yín ẹ̀ ń mà. Kò dá kẹsẹ̀ tí ò dá sí. Allahu akbar. Ìtọ́ngbẹ̀ yín ẹ̀ ń mà. Kò dá kẹsẹ̀ tí ò dá sí. Allahu akbar. Ẹ wá jòkó lẹ̀ ebi ń pa yín ẹ̀ mọ̀ pé bí ń pa yín. Kò dá kẹsẹ̀ tí ò dá sí. Allahu akbar. Ẹ wá jẹ n tán ìgbẹ́ngbẹ̀ yín ẹ̀ mọ̀ pé gbẹ́ngbẹ̀ yín kò dá kẹ́sẹ̀ tí ò dá sí. Allahu akbar. Torí gbogbo tí mo fún yín gbogbo yẹn kọ́ ni mo fún bẹ́ẹ̀. Allahu akbar. Wà lákọ̀ọ́dì mákànnà kò ń fẹ̀lá àrùdì. Ọlọ́run ni ẹrú burúkú ni yín. Allah. Gbogbo ń tí ọmọ nìyẹn máa ní. Mo gbà yín láyè lórí ilẹ̀. Mo fún yín láyè lórí ilẹ̀. Mo jẹ́ kí wọ́n recognize yín pẹ́ẹ́dẹ́ ènìyàn ni yín. Àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n recognize. Àwọn kan bẹ́ẹ̀ jọ tí mo ti bí wọn, wọ́n bí wọn pẹ̀lú àdéhùn ni. Eré ìdùbúlẹ̀ ni jẹ́ ti bí wọn. Eré ìdùbúlẹ̀ wọn ẹ̀mí wọn ò sì kúrú ibẹ̀ wọn ti lo gbogbo ayé wọn. Àwọn mí sì bẹ́ wọ́n bí wọn, wọn ò gbọ́ rárá tí wọ́n kúrò láyé. Àwọn mí ò rí rárá. Àwọn mí ò rí jẹ. Gbogbo nǹkan. Wà lákọ̀ọ́dì mákànnà kò ń fẹ̀lá àrùdì. Ọlọ́run ni wàláyì ẹ̀yin ẹ̀dá ènìyàn yìí ẹni ibi ni yín mo gbà yín láyè lórí ilẹ̀. Wà já alínà lákùn fìyà máa yín ṣá. Ẹ délé ayé ẹ̀mí ìtẹ́ ẹ̀ máa jẹ́tẹ́ ẹ̀ máa mú gbogbo yín ẹ bá láyé ni. Jẹ́ alínà lákùn máa yín ṣá gbogbo yín
ìjẹtẹ́mọ̀ gbogbo yín lẹ́yìn ẹgbẹ̀rún ọdún tí ń tí ẹ mọ̀ jẹ ti wà láyé lẹ́yìn tó dé. ẹnìkan ló wà láyé lọ́wọ́ alóhunkówó jọ kò ṣètò lọ́wọ́ olóhunkówó jọ. àwọn owó fúnra rẹ̀ òní ó ṣètò bí ẹni tó kó jọ tí ò fi ní gbádùn. ètò ọlọ́run ẹni tó kó gbogbo ọ̀rọ̀ jọ nítayé tí ó lò sójú ọ̀nà ọlọ́run tí ò dẹ̀ sí lọ́run ọ̀rọ̀ ajé gbogbo tó kó jọ òun òun gan náà ní ìṣokùnfà aburú tí ò fi ní gbádùn tí èkó láyé. àwọn oníbẹ̀ ń bì kan gbogbo làwọn ènìyàn wà à ń sọ̀rọ̀ ọlọ́run nìkan kan sọ nǹkan mi. ẹ wo ọlọ́run wọlé kánímọ̀kà náà kù pé ẹyin wọn yí ẹni bí ni yín mo gbà yín láyè lérílẹ̀ ayé. gbogbo ń tẹ́ ẹ mọ jẹ tẹ́ ẹ mọ mo kó síbẹ̀ fún yín ẹ̀yin lẹ kọ́ mi. àwọn ewé ń bẹ èyí tẹ́ ẹ lè jẹ tó jẹ́ àǹfààní àwọn mi ń bẹ bẹ bá jẹ jù ní ewé bẹ bá mú ẹ ṣe gbọ̀nsẹ̀. àwọn mi ń bẹ mo fún yín lómi tẹ́ ẹ mọ mú bẹ bá tún mú mi tó bá yíwọ́ àwọn nǹkan mi tún bẹ tí ó jẹ́ pé inú ewé wọ́n tó fún yẹ́ tó máa mú ẹ̀mí mo ṣe ẹ̀yin lẹ kọ́ mi. kọ́lí làmà tẹ̀síkòrò. allahu akbar. ọlọ́run ọ̀pẹ ọ̀pẹ mélòó lè ń dá fún mi. ẹ kọ̀ǹpì ọ̀pẹ tẹ̀ ń dá fún mi pẹ̀lú tẹ̀ ń béèrè. ẹ kọ̀ǹpì àtàǹkì tẹ̀ ń ṣe fẹ́ mi pẹ̀lú rìkwẹ́sì yín lójúmọ́ ẹ kọ̀ǹpì ẹ̀ ẹ̀dẹ́mọ̀ fún yín ẹ kọ̀ǹpì àtàǹkì tẹ̀ ń ṣe mi pẹ̀lú rìkwẹ́sì ẹ ti béèrè tòlé ẹ béèrè tọ́lá ẹ béèrè ti gbogbo ọdún mo dẹ̀ ń fún yín ẹ ọlọ́run èèyàn bú nìyí. allahu akbar allahu akbar allahu akbar. wọ́lá kọ́jú àsìkò sínú àmà tó máa sọ̀rọ̀ ẹ̀rín ní dáwọ́ tó lè hákì àsìkò sínú àmà ní ìkínú ẹnìkan ó dùn nígbà tí kálukú tí ọ̀pọ̀lọpọ̀ ti fowó ara wọn fa ìbànújẹ́ rẹ́dì sí orílẹ̀-èdè yìí. allahu akbar. gbogbo pride wa nàìjíríà gbogbo òkèrè wọn ti pa wọn ti bàjẹ́ àti ní bàbá lẹ́bẹ̀ẹ́ kan tí wọ́n dá dúró sẹ́gbẹ́ kan pé dúró káwọn èèyàn máa kọjá káwọn èèyàn gidi máa kọjá you nigeria wait there. just wait there let them chase you. ṣùgbọ́n ọ̀rọ̀ tó lé ni pé falana kusana aleyi bi ilimi ọlọ́run gbogbo tẹ̀ ń ṣe ẹ ní jìyà láyìn máa ń tẹ́ ṣe o wọ́n sọ láàrin ìṣẹ́jú kan gbogbo ẹ̀ bá lọ ọgọ́rùn-ún mẹ́ta ọdún láyé ó ń tẹ́ ṣe láàrin ọgọ́rùn-ún mẹ́ta àrin ìṣẹ́jú kan náà ni wọ́n sọ fún yín ipa pé ọmọ ọkùnrin náà ipa pé gbogbo tẹ̀ ń ṣe mo wà ń bẹ̀ ẹ má kí ọ̀rọ̀ yẹn o ẹ má kí ọ̀rọ̀ yẹn. àìwé ọ̀hún ṣe àìgbọ́ ọ̀hún ṣe agbọ̀mọ̀gbà ló ń kú ara yẹ agbọ̀mọ̀gbà ló ń kú ara yẹ àìwé ọ̀hún ṣe àìgbọ́ ọ̀hún ṣe agbọ̀mọ̀gbà ló ń kú ara yẹ. agbọ̀mọ̀gbà ló ń kú ara yẹ àìwé ọ̀hún ṣe àìgbọ́ ọ̀hún ṣe agbọ́mọ̀gbà ló kù ara ayé àìwí ò sí àìgbọ́kùnṣe agbọ́mọ̀gbà ló kù ara ayé. ọlọ́run wa mọ́ni ká fatima wá sínú hu
ẹni kafati mawasinu isẹ binti lose ko tiẹ isẹ jẹnpẹ lose ọlọni wulẹ kẹlẹbi nagasiru àwọn tí wọn wẹsi ara wọn nùní èmi kọ́ni mo wẹsi ẹ n kò dẹ́ni kan torí kí n wẹsi ẹ fúnmu lẹ́dínà kasiru ànfusẹ hàn nípa wípé gbogbo ọ̀rọ̀ àwọn ọlọ́run ọba wọn tún sí ẹ. gbogbo tí jọ dodo wọn jẹnji ẹ. ọlọ́wọ́ ni wọ́n kẹ́ni mọ́kà náà kún bẹ́ẹ̀ ni kí lẹ́ni kí n tún ṣe musa gbàyìn láyè lórí lẹ̀. bí léṣe wọ́n tó yìí náà n ò ní kí wọ́n sùn ta. bí léṣe wọ́n tó yìí náà mo fọ olówó ọ̀ra lẹ̀ ọ̀kọ́lé. ṣe ọ̀pọ̀lọpọ̀ yẹ kọ́ da fún mi o ní kọ́ rí mi fín. a ń sọ̀rọ̀ ọlọ́lọ́ngò fẹ́ nǹkan àǹkan ní àwọn kan woman right ọdún mélòó ní ìwà láyé. kí ni ọ̀sẹ̀ tí èkó láyé lẹ́rìí tọ́lọ́hún a ní ọlọ́lọ́ngò fẹ́ kí ọkùnrin ó fọ́kùnrin. mélòó mélòó òjò tó rọ̀ tí ilẹ̀ ti mú. eléyìí tá a sọ yìí àṣewáṣe iná ogun eria gbogbo ẹni tí bá ń bẹ lérí ẹ gbogbo ẹni tí bá ń bẹ lérí ẹ òun làbúrú ò bá ní àfikọ́kù ọmọ ẹ. gbogbo ẹni tí bá ń bẹ lérí ẹ lórílẹ̀‐èdè yìí torí gbogbo àwọn tí wọ́n ṣe ọlọ́run pa wọ́n rẹ ni. mélòó mélòó lówó tó ti kú títí táwọn ẹni tó tọ́sẹ̀ lè sàárẹ̀ ẹ àkútú kú ẹ lọ́nà ọ̀run lọ́hùn. kọ́lá ṣẹ́ìtọ́nù súrọ́tù ibrahim alukur'ani orí kẹrìnlá 14 aya 22 súrọ́tù ibrahim wọ́kọ́lá ṣẹ́ìtọ́nù lamọ́ kò ní aláàmúrù. àṣẹ nígbà tí ọlọ́run bá wá dájọ́. chapter 14 verse 22. tí ọlọ́run bá ṣètò tọ́lọ́ ń jòkó lórí àga àbínú ẹ̀. bá a bá lọ́lọ́ ń jòkó lórí àga àbínú ọlọ́run kìí ṣe bí ìyẹn bíi tiwa yé o. alá. gbogbo tó yẹ kó yé wa nípa ọmọ ọlọ́run àwọn èèyàn wọ́n fi nǹkan tí ò yé wọ́n fi rọ́pò ẹ̀. ọlọ́run sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ ọlọ́run di ọ̀rọ̀ ẹ̀dá. allah akbar. ṣé bí à ń sọ pé wí báyìí ni àwa la sọ pé wí ni ṣé bí ọlọ́run la ń sọ pé wí báyìí ṣé báwa ń rọ́wọ́ àti fún ni. wọ̀kọ́ ọlọ́sẹ̀ itan nígbà tí kálukú bá wá gba ìdájọ́ tẹ́lẹ̀ rí ibú gbàdájọ́ ẹ̀. nàmọ kò ní ala amúrù. nígbà tó lọ ń bá dájọ́. iná ńlá wa dákọ̀ wa àdàlà hákì. àṣetánì àwádìtọ́ ọlọ́run gbangba rẹ ni mo wà yìí àwọn ẹ̀dá rẹ ni wọ́n yẹ kálukú ń pariwo omi jẹ́ kí n bọ́ tèmi lẹ̀. àṣetánì ó wà kọjú sí àwọn ẹ̀dá ènìyàn pé òmùgọ̀ nìyí ni ọlọ́run ọba pàṣẹ fún yín ní àṣẹ tó jẹ́ ti òdodo ṣé bó ń lo dá yín. wàwà àtòkàn fàárà àtòkàn. èmi náà wá bá yín mo ṣàdéhùn fún yín láti jẹ́ kẹ́ ẹ ju àdéhùn tọ́lọ́run lẹ̀ ẹ sì tẹ́lẹ̀ mi. wà má ka nàlíyà alẹ́ ikán mi sùn lè tọ́ ni. bí n bá pè yín bẹ́ẹ̀ bá lẹ́gbà agbára wo mo ní lérí yín ọ̀rọ̀ àṣetánì nù ẹ padà sẹ́yìn gbọ́dọ̀ dáadáa.
Asetani yo lali kiyama yo so nigba nigba ngba Olorun wi pe kini ariwo mi kile pariwo mi si Olorun oba lo da yin o de sadeun fun yin pe be ba se bayi e gba bayi be ba se bayi e jiya o de ti gba iya tohun o si o ni ko si fe da lo oni ko fe dejiya mo si den yin wo mo si pe yin mo ye mo ni ka eju tolorun oba yin wi le e si ju le se emi mo lagba lori yin abo Olorun Allah e mo pare wo mi o Olorun so pe iya yi awon ojo je ni o wa ma kana li alaykum min sultanin illa an da'utukum fastajabtu li mo lagba kan lori yin bi ba pe yin be ba gba ko si tin ko si te ba ba pe yin be ba le gba emi ko ni mo da yin tori be e ma bu mi ara yin e ma bu o Allahu akbar e ma wal qur'ani ya shaitani ni o oro al qiyamah ma kana li alaykum min sultanin illa da'utukum fastajabtum li e ma pariwo mi mo ni kini kan le ri pe ko je pe mo pe yin e si je mi fala talumuni walumu anfusakum in gbodo gbo ebu mi lenu yin ma ara yin e ma bu Allah ma ana bi musrikikum tori igba ti mi na ti fararu temi n ko pariwo yin wa ma antum bi musrikhiya e ma kigbe mi e ma kigbe mi oro asetani nu o inni kafaritu bima ashrakitumuni min qablu inni kafaritu bima ashrakitumuni min qablu oni oro te nso nru minu e wa boy boy asetani ni ari kan tutulasi ni e mo pe yen down ni te ba le down kini wahala gbogbo n tẹ́ ń wí mo kọ ẹ má pariwo ẹ má pariwo ara yín ẹ má bu mi ara yín ni ẹ bu Allah inna zalimina lahum azabun alim ibẹ ni alábẹ òsì ó ti mọ pé òun ti wà nínú ìyà Allah ẹtún ọ̀rọ̀ nìke ẹtún ọ̀rọ̀ nìsọkẹ gbọ́ dáadáa ibi wọ́n máa ń kàwé kan gbà kan kumullah mo si ka mo ka ka gbo ana kumullah e ko gbo jesu o wi and shaitan satan will say when the matter has been decided verily Allah promised you a promise of truth and I too promised you but I betrayed you I had no authority over you except that I called you so you responded to me so blame him not but blame yourselves I cannot help you and I cannot help you I deny your former act in associating with me as a partner with Allah by obeying me in the life of the world verily there is a painful torment for the zalimin and shaitan o ti won ti gbo anakumullah satani o aboro yi o bayin leru satan shaitanu lama kude ala amru nigba to lo ba de ejo banu je lani kiyama a satani o pariwo ana Olorun lo da yin o de fun yin lale kawo ni ke bayi ni ese won o se bayi Allah be ba se bayi won o se bayi emi na si pe yin mo fi lade temi mo gba tolorun ku lowo yin emi si ko ni mo da yin koja wi pe mo pe yin da mi lohun be ba le da ko si tin ko se tori be e ma bu mi ara yin ni ke bu